àsìkò yìí gbogbo bíkíbi tẹ́ bá ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ èmi náà ni olùkọ́ yín Ọmọdọlápọ̀ aya Adérójú Ọlánrewájú. Lónìí a fẹ́ ṣe ìtẹ̀síwájú nípa ẹ̀kọ́ wa. A ti ṣe àkànpọ̀ consonant ní ọ̀sẹ̀ tó kọjá àti fáwẹ́lì. Lọ́sẹ̀ yìí a fẹ́ wo bí a ṣe lè sọ wọ́n di ọ̀rọ̀. Bí àpẹẹrẹ tí a bá mú a ìyẹn fáwẹ́lì a àti àkànpọ̀ consonant bá tí a bá fi wọ́n papọ̀ á di àbà. A tún lè mú a àti àkànpọ̀ consonant dé á di adé. Tá a bá fi àkànpọ̀ consonant fi ni o àti lá tá a bá fi wọ́n papọ̀ á di fìlà. Tá a bá mú gé àti gẹ́ papọ̀ á di gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ àbí tá a bá tún mú gbé àti gbé papọ̀ á di gbégbé. Tá a bá mú á ìyẹn àti lẹ́ papọ̀ á di halẹ̀. Tá a bá mú jẹ́ àti jẹ́ papọ̀ á di jẹ́jẹ́. Tá a bá mú fáwẹ́lì i àti kọ́ papọ̀ á di ìkọ́. Tá a bá mú i ìyẹn fáwẹ́lì i àti lé papọ̀ á di ilé. Tá a bá mú mí ìyẹn àkànpọ̀ kọ́nsọ́náǹtì mí àti i pẹ̀lú mọ́ á di mímọ́. Tá a bá mú fáwẹ́lì a àti àkànpọ̀ kọ́nsọ́náǹtì ná papọ̀ á di àná. Tá a bá mú pẹ́ àti pẹ́ papọ̀ ìyẹn àkànpọ̀ kọ́nsọ́náǹtì pí àti ẹ́. Tá a bá mú méjèèjì papọ̀ á di pẹ́pẹ́. Ẹ máa gbọ́ táwọn àbá máa sọ pé ọwọ́ ọmọdé ò tó pẹpẹ. A bá mú á ìyẹn fáwẹ́lì ha àti rà àkànpọ̀ kọ́nsọ́náǹtì rí àti ha papọ̀ á di ara. Tí a bá mú àkànpọ̀ kọ́nsọ́náǹtì ṣí àti ṣẹ́ papọ̀ á di ṣiṣẹ́. Tí a bá mú fáwẹ́lì á àti kọ́nsọ́náǹtì ṣá papọ̀ á di àṣà. Tí a bá mú àkànpọ̀ kọ́nsọ́náǹtì tá àti tá papọ̀ á di tata. Ìyẹn tí àwọn olóyìnbó ń pè ní grasshopper. Then tá a bá tún mú fáwẹ́lì i tá wá fi mọ́ wá á di ìwà. Tá a bá mú kọ́nsọ́náǹtì i bákan náà tí a fi mọ́ yá á di ìyá. A ò ní rí jù báyìí lọ lórí ẹ̀kọ́ tiwa tòní. Ẹ̀yin náà ẹ gbìyànjú ẹ̀ lóríṣiríṣi, ẹ gbìyànjú ẹ̀ kẹ́ wò papọ̀ mọ́ra wọn èyí tó bá lè lọ. Kò sí fáwẹ́lì tẹ́ lè lò. Bákan náà ẹ lè lo àwọn kọ́nsọ́náǹtì náà mọ́ra wọn láti fún yín ní ọ̀rọ̀ tí ó ní ìtumọ̀. Ẹ ṣé lẹ́ẹ̀kan sí i, èmi ni tiyín Ọmọdọlápọ̀ aya Adérójú. Ẹ má gbàgbé láti subscribe lórí ìkànnì yìí kí ẹ sì bá a ṣe alábàápín ẹ̀ káàkiri fún àwọn èèyàn. Ẹ ṣé gan-an ni, ó dìgbà o.